down ti mo gbo e ah o sara emi ati dare justify la jowa e ah o ti sara ba oro majemu ni mo so e ka ba pari wo lo wo ke baba iya to wa ninu moto atoko be ani ma bo wa wo fraud explorer re ohun leleyi moto lele mi o se lebi gbo mi moto lo lori mo arun jade ah ase tele ase de jowa ti mo gbo e baba lu ba ku god moto ma lo remote jo mi wa wo nkan ta jere nlo oko laye e si nlo ko ti ri lo ji mi gbo mi daada gbo iwon ba awon eniyan ko se ton lati wonu ogo o ye gbare wo Gbọrọ ayé la wà. Bẹ́ẹ̀ni. Ìkéjọpọ̀ wò ní ìmẹ́jì. Gbọ́ wọn left yẹn sókè. Màá lù ṣe. Wàá wá yasó gbígbóná. Ìyá lù ṣe. Ṣá máa yasó yẹn. Pàdé. Oh God. Wàá ní gbogbo tó ń bá lára mi. Oh God. Olúwa jẹ́ kó bá iṣó jáde. Ah God. Jẹ́ kó bá iṣó jáde. Tó o bá sọ́sọ́ yẹn. Tó o bá gbọ́ kùrù. Ah. Iṣó ló jáde. Iṣó alata gógó. Bàbá wa bá wọlé sọ̀rọ̀. Àánú ayé ẹ ṣe mí òun wò mẹ́. Wọ́n kàn smile ní ọ̀rọ̀ aṣẹ́ náà. Wò mẹ́. Ọmọ bàbá Adébóyè rẹ̀ alábẹ́gbé mi wò mẹ́. Lẹ́sán ọmọdé ṣàtọ̀ alẹ́lúyà. Torí máa yìí bó ṣe wà ó kù lórí ẹ̀jẹ̀ ń tù. Bó sì jẹ mí lówó kò mọ iye tó jẹ mí. Owó àdúrà mo sọ̀rọ̀ rẹ́rìn wo. Owó àdúrà ni mo gbàdúrà. Torí bàbá ẹ̀ ìsàwà jẹ́rẹ́rà padà. Bẹ́ẹ̀mi ọmọ ẹ̀ lèmi wá jẹ́ bẹ́ẹ̀ ni. Owó àdúrà aṣẹ́ ti gùn. Authority ti follow ẹ̀. This is Lekki Adébóyè. Cool man to the call. Bàbá òró ìṣẹ́gun tí mo ṣe fún ẹ wà máa fi wẹ̀. I see a vision for you. Mo sọ̀rọ̀ rẹ́rìn kí ló ṣe kò líle mi. Wo ọ̀rọ̀ yẹn dì. Ṣáàlọ́ jókòó sórí hot plate. Nǹkan kan máa ṣẹlẹ̀ tó gbóná. Wàá rí agbára Ọlọ́run. Ìyanu ti ṣẹlẹ̀ sí ẹ. Mo ríran kan jọ. Omi gbígbóná máa ń lọ́sàn kó máa fẹ̀ láti lo hot water. Jọ́ọ̀ bíi bétí ní tọ́tọ̀ ọ̀tà. Má mi ti ẹ. Wo kò lè bú ẹ lára. Àná ẹtí ti wà lálẹ́ ọ̀rẹ́ náà. Go. Once again we're here. Ẹgbọ́n mi adúlé ti dé. Olé àrólé the prophet. Àṣírí comment. I was called from the mountain. Wọ́n pe látorí òkè. That our president in Nigeria. Pé president ti wà lórílẹ̀-èdè Nigeria. Has a problem. Etí dùn. Wọ́n létí du Buhari sọ. Buhari has a problem. Wọ́n lọ́wọ́ gbé lọ sábrọ̀. He was flown and fly abroad. Because of ear problem. Mo wa bere nu e mo. He has in the spirit. Kilo dede se n du Buhari. Why is Buhari suffering ear problem? Won lawon Nigerians se peju. They said Nigerians are fond of cussing. Inu eti de lo se pesi. Inside this ear, that is where the cuss is. Bawo le ti o se ni ma dun. Why won't he have ear problem? Gbomi sir, listen everybody. Gbomi gbogbo eniyan. Listen everybody. Buhari o ni lati travel out o. Buhari no suppose travel. Nkan to ye ko fi rin tire. This is spiritual cutting board. Spiritual cutting board re. This is spiritual cutting board. Nkan to ye ki Buhari fi rin tire. This is spiritual cutting board. Akanrin le meje ni. We insert it in here. And to ba mo Buhari go suffer. If you know Buhari tell it. London kan lo ti ma se ti. London is not where the solution lies. Ba woli. Come to woli. For spiritual cutting board. Come to woli for the spiritual cutting board. Wa fi rin tire meje Buhari. We insert it into your head two times. Titi o ba clear. If your hair is not okay. A o pe mi ni he. That means we are not called. Oh, ti o ba clear. If your hair is not okay. Tori teti ba do e lasan. Because if your hair is failing you. To o ba lo si London. If you go to London. Teyi ba do e nkan. If teeth is not. Wa lo fe lo Dubai. You want to go to Dubai. To ba wa fe so Buhari. If you now want to fight. Wa wa no fe lo Afghanistan. You want to go to Afghanistan. Listen. E so fun president in Nigeria. Dey Buhari the president of Nigeria. O wa ba wole. He need to come and see wole. Mo ti ṣeto adua fun. You are pray for him. Epo ti lo le. Where is going down? Gbogbo ẹdẹ máa dá. Everything will be good. Tell Buhari. Tell Buhari. Eyín. Ẹ sọ fún Buhari. Imú. Imú. Ojú. Ojú. Ọwọ́. And we have the cure. Àwa a ní solution ìlọ́wọ́. Ó dàbọ̀. Pàtà. Wòlé àrólédé prof. Àṣírí comedy. God bless.